ṣé ìyá wa ẹ fi yé wa wípé èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà, ó dùn gbọ́, ó dùn sọ, bẹ́ẹ̀ ó dùn kà bí bẹ́ẹ̀ kọ́. Kí lẹ wá mọ̀ nípa àṣà gangan? Àṣà ilẹ̀ Yorùbá. Àṣà ilẹ̀ Yorùbá. Àṣà ilẹ̀ Yorùbá jẹ́ àṣà kan tó jẹ́ pé ó peléke, ó dẹ̀ ga gan. Àṣà Yorùbá téèyàn bá ń ṣe àṣà Yorùbá, àwọn nǹkan mèremère, nǹkan gidi lèèyàn máa rí bẹ́ẹ̀. Ìwà ọmọlúàbí jẹ́ ìkan nínú àwọn àṣà ilẹ̀ Yorùbá. Ìlà kíkọ jẹ́ àṣà. Àṣà tí àwọn ìlú kan àti àwọn agboolé kan wọ́n gbà gẹ́gẹ́ bí ohun táwọn gbọ́dọ̀ máa ṣe ní agbègbè wọn. Bẹ́ẹ̀ kẹ̀ré, aṣọ wíwọ̀ ó dá ní ilẹ̀ Yorùbá, lára àṣà náà ni. Téèyàn bá ń wọ aṣọ gidi tó bo ara, òun ni àwọn Yorùbá ń pè ní àṣà. Àṣà irun dídì náà wà. Téèyàn bá ṣe irun gidi bíi korobá, kọjúsọ́kọ, ṣùkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kẹ̀ré, a rí oríṣiríṣi aṣọ bíi bùbá, ìró, dàńṣíkí, agbádá. Irú ìmúra tí yín yìí ń bo lẹ ti rí gan, ta ló kọ́ yín ní irú ìmúra yìí? Irú ìmúra yìí tí mo mú yìí, ó jẹ́ ìmúra kan tó jẹ́ pé tí mo bá fẹ́ lọ sí òde Yorùbá àbí bí a kì í sọ pé ní ìgbàkígbà tí mo bá fẹ́ ṣe nǹkan gidi, ìyá mi àti àwọn mọ̀lẹ́bí mi tí a jọ ń gbé, wọ́n máa ń fẹ́ kí n múra àṣà ilẹ̀ Yorùbá dáadáa. Tó jẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ wọ́n máa fi yangàn pé ọmọ mi ló múra báyìí. Ṣé kò kí ń tì yín lójú tó bá múra báyìí láàrin àwọn ẹlẹgbẹ́ yín? Rárá. Ṣé ó máa ń wu yín lórí gan? Bẹ́ẹ̀ni. Kí ló ń tẹ́ ẹ rí inú aṣọ yìí? Mi ò rò pé irú aṣọ yìí ó tún bá ìgbà mu, àbí kí lẹ̀yin rò? Èmi ò rò pé ìgbà ó ṣe pàtàkì nínú ìmúra téèyàn bá ń. Bí mo ṣe wọ aṣọ yìí nísìnyí, ẹni tó bá máa bú mi kó bú, kò kan ẹnikẹ́ni. Èmi tèmi ti wọ̀, mo ṣáà mọ̀ pé mo wọ aṣọ, kò ń ṣe aṣọ kan tí mo lọ yá, kì í dẹ̀ ṣe tí mo lọ gbà lọ́wọ́ èèyàn kan. Mo wọ̀, èmi ni mo ní, àwọn òbí mi ló rà fún mi. Aṣọ tó bá wù mí ni màá wọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwa rò pé nígbà tá a máa fi débí, aṣọ tá a lérò pé a ó bá lọ́rùn yín níbi á kẹ́ ẹ wọṣọ, kẹ́ ẹ ṣí àyà sílẹ̀ àbí kẹ́ ẹ ṣí ìdí sílẹ̀. Ó wá jẹun ìyàlẹ́nu pé nígbà tá a débí, ìmúra tá a bá láàrin yìí, nígbà tó tẹ̀ sọ pé nǹkan la wá bá, àwa wò pé bí ìyàwó baálẹ̀ àbí ìyàwó ọba àbí ìyàwó èèyàn ńlá kan nínú ìlú, ǹjẹ́ ẹ ti lọ́kọ àbẹ́ ẹ ti lọ́kọ? Mi ì tí ì lọ́kọ, ọmọ kékeré ṣì ni mí. Ẹ kì í ṣe ìyàwó baálẹ̀. Rárá. Ìmúra tẹ wá mú yìí ó dá yín lọ́rùn, Bẹ́ẹ̀ni. ó wú yín lórí, Bẹ́ẹ̀ni. ó mú inú yín dùn. Bẹ́ẹ̀ni. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni. Kò burú. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá lórí ètò yín, ètò àṣà Yorùbá dùn káàkiri àgbàlá ayé. Ojú tẹ fún òwò ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa òkun nídìí pẹ̀lú ògo Ọlọ́run. Ètò àṣà Yorùbá dùn, ètò ni kẹ́ máa gbọ́, kẹ́ máa wò, ètò kọ́gbákọ́gbì, ètò tó kọ́ni lọ́gbọ́n, tí ń kọ́ni nímọ̀, tí ń kọ́ni lóye. Ìyá wa Akẹ́yìndé Ṣonìbárẹ́, àwọn ni ẹ̀ ń wò ní ojú òpó lónìí. Àwọn la gbé wá fún orí ètò àṣà Yorùbá dùn lónìí lábẹ́ aláṣẹ atolùdarí àṣà Yorùbá dùn MC Olú ọmọ Abdulpẹ̀lẹ́, ọmọ Àyàngádé, ọmọ yíyọ ẹkùn tó kọlà wí, ọmọ alẹ́ bọ́ọ̀lù yìí jàgbọ́n lára wájú. Ìyá wa ní ìtẹ̀síwájú wọ́n bá tẹ̀ wá sọ pé gbogbo nǹkan ó ti yí padà. Tábá ní ká wo àwọn àṣà àwọn àṣà wo lẹ mọ̀ nípa tẹ́lẹ̀ sọ díẹ̀ nípa rẹ̀, bíi Ṣàngó, Ògún àbí Egúngún? Kí lẹ mọ̀ nípa àwọn nǹkan wo lẹ mọ̀ nípa àwọn nǹkan yìí ní ṣókíṣókí? Kí lẹ mọ̀ nípa àwọn nǹkan yẹn, àwọn wo lẹ mọ̀ nípa ẹ̀? Èyí tí mo mọ̀ dáadáa jùlọ òun ni òrìṣà tó ń pè ní Ṣàngó. Òrìṣà tó ń pè ní Ṣàngó, iná lójú, iná lẹ́nu, àjàkàrẹ́ ìrẹ́rì, àjàkọjá àlà. Kí lẹ mọ̀ nípa Ṣàngó? Ṣé wọ́n ń ṣe Ṣàngó ní ilé yín ni? Rárá, òun ò bọ Ṣàngó ní ìdílé. Irú òòṣà wo gan-an ló ń bọ ní ìdílé yín? Òrìṣà Ọbàtálá ló ń bọ ní ìdílé wa. Ọbàtálá. Kábíyèsí. Báwo lè ṣe wá mọ̀ nípa Ṣàngó gangan? Nítorí ilé ìwé tí mo lọ, wọ́n pàtàkì Ṣàngó gan, àti wípé ọ̀gá ilé ìwé mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ Ṣàngó, ó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe ní ìdílé ọba tó ti wá nìyẹn. Ṣé wá lè kí oríkì Ṣàngó fún wa? Mo lè kí, ṣùgbọ́n kò ní gùn lọ. Ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gbọ́. Ṣàngó olúkòso àyàrá ná, àkàtà yẹ́rìyẹ́rì, ọba oníná, ọba níná, ọba oníná, ọba oníná, àbàbáyé, Ṣàngó bàbá mi, Ṣàngó.
Ṣàngó mo kì ọ lónìí o ọba oníná. Ṣàngó ó pọmọ sójú iná ó payà sẹ́yìn àrò ọkọ ìyá Ṣàngó.